Hi everyone, welcome to my channel. Báwo ló ṣe mọ̀ nípa òrìṣà yìí láti lè wá. Edo to otan tewe etun kunfla fodun deko metodi do est-ce que musical do pede na mi bo mi ase. Oh, no so fodun mi ha so lo. Sini koro dite gbogbo gba yi. O fi we yin na àwọn agbe. Amude no so lo wa fi akolu fodun we. Akolu fodun we. Te nu lo jijo ro enu. For me ho na alote mi odu e ka mo ifoduro bi to vi etron ton wa to vi bo to ra mi o wo ero kin wa fi do na gaji ma se de foduro asuro lo di o vi we yin na àwọn agbe lo Ó ní pé ẹni tí wọ́n ń pè ní ìgbà tó fà tó fi jẹ́ ọmọ ìdílókun lágbà pé ọmọ ọba ní fẹ́yà ọmọ àwọn agbe ni amo di te mi lo to rogodo àwọn afon ó ní ìgbà táwọn wà ní ìlú náà tí ogun bẹ̀rẹ̀ te àwọn afon ere mo fodun akolu afon ide to fodun ti lo to re me ó ní pé àwọn ọba wa tí wọ́n wá dìde pé òrìṣà kan wà nílùú kan. De ye do mo wa se fodun ye do ran mi wo do fodun ye bi o to fi àwọn ará Èkó na yi Ó ní ìgbà tí wọ́n sọ fún wọn pé pé òrìṣà náà tó bá wá síbí báyìí ogun yẹn á dẹ̀ stop. Wọ́n sọ ya akolu fodun Náà ló fà á náà fún pé òrìṣà yẹn ní ọba ni na mo akolu na je ganji wọ́n ìwé kura èyàn chogba kunra akolu Ó ní ibikíbi tí wọ́n bá fẹ́ jáde fọ́ba nílẹ̀ níbí báyìí òun yóò wà níbẹ̀ nìyẹn kí wọ́n tó jáde fọ́ba. Níbi wo ní gbogbo Benin àbí níbi táwọn. Edo tó Benin. do Benin fi Edo tó Benin. eno we Ní lọ́dọ̀ wa ní Benin níbí báyìí. eno no France aton Ní Benin Republic gbogbo ní gbogbo Benin. do home Wọ́n máa ń pe ibì kan ní ọ̀dọ̀ wa ní báyìí ibi tí falẹ̀ yẹn ibi tí àwọn ọba tẹ̀lé sí òkè tó mọ̀ bá ń bẹ̀ òrìṣà tí wọ́n ń pè ní ìtàṣù tí ò bá débẹ̀ wọn ò lè mọ̀ bá wọn ò lè ṣe nǹkan ọlọ́ba. so akolu fodun tó fà á tí wọ́n fi mọ̀ pé ní òrìṣà àṣùnà. Òrìṣà àṣù ẹ̀ òrìṣà wo ló jẹ́ ṣé òun lè pè ní òrìṣà òjò. eyo àwọn agbe náà ni òrìṣà ejo o ya po fún mi àmọ́ eno won atoro Ó ní pé òrìṣà tí wọ́n pè ní àṣùnà òun ní òun lọ́ba náà òun ní àgbàlagbà bẹ̀rẹ̀ ṣùgbọ́n òrìṣà tí wọ́n pè ní aso àwọn agboro yin we baba fún àṣù. Ọmọ kékeré ni àwọn agbára o to agbára Ṣé wọ́n máa ń báwo ni wọ́n máa ń bọ̀ báwo ṣe máa ń bọ̀. Edo nìyẹn náà. ena ho de gun ya ni mi na ho de ni bo mi wa bo na ho de ni mi e kokoro asuve we no du Ó ní tí wọ́n bá fẹ́ gbàdúrà fún òrìṣà yẹn. na ni ebe Wọ́n bá fẹ́ ṣe fún òrìṣà yẹn. Ó wà pẹ̀lú adìyẹ pípa ìwé èyí tó pupa lo pupa ọlọ́kan eyokan bo na ho avi obì lo re àtọ́tún aje bia àti ọtí táwọn ń pè ní bíà lọ́dọ̀ tó wà níbà àti sukreri àti síkérì bíà. wa wa ata Wọ́n máa ń pè nǹkan ní àtàrí bura jami ve pẹ̀lú epo pupa bura ni fi pẹ̀lú lágbàá èyí tá a máa ń pè ní
ọkà ìyẹ̀fun ọkà. lẹ́mí yẹn ní ẹ̀gọ́dọ̀ pọ̀ bí yẹn kọ́ déjì. wọ́n wá fi owó sí lójú. bọ̀ fòtún dà ó lọ. wọ́n ní òòṣà ńlá náà. owó ọ̀dọ̀ kòkòrò àsì. òun máa ń adìyẹ abo ló máa ń gbà. òòṣà ńlá ìwò tún lè sọ. ṣé ìjọ náà. òòṣà méjì ló wà ní. ok. ọ̀pọ̀ o. àwọn òòṣà tá à ń sọ méjì. ó ní àwọn òòṣà tó wà ń bí báyìí òòṣà náà wọ́n pọ̀ ṣùgbọ́n òòṣà tó jẹ́ òòṣà tí ó wà níwájú ní òòṣà méjì òun náà máa ń pè ní aṣọ àwọn àgbẹ̀ ìdàgbé ìsàngbó. ṣé àwọn èèyàn máa ń ní òòṣà yẹn sílé wọn ni àbí gbé àníkan ló wà. lẹ́nu gbó òdùn lọ́kọ̀ fún ìtàn gbé àná. ó fíjọ́. ó ní bí báyìí nìkan ni òòṣà yẹn wà. kò pé méjì. tó bá fẹ́ ṣàdúrà fún látọ̀dọ̀ òòṣà yẹn báwo ni wọ́n ṣe máa wá sí ọ̀dọ̀ wọn ní àdúrà. ṣé ilé wọn ni eléyìí. ilé ìṣáná ni. ilé ìṣáná ni. lọ́dẹ̀ wẹ́wẹ́ di mi wà lọ́dẹ̀ náà máa gọ̀ mi wà núyè lọ́fẹ̀ dé wẹ́ mi wà nú. wọ́n tún yẹn tẹ̀lé ọmọ ní ẹ̀gá ẹ̀ wá di janvier. ó ní ilé òòṣà náà ló wà lọ́hùn yẹn wọ́n ti gbé ìṣẹ̀ náà jáde. tọkọ náà wọ́n ti gbé lọ pé tó bá yá pé tó bá ti pé bàbá ti padà wá. nọ́mọ̀ ní wọ́n gbé dèmi la. so tó bá ti wá ṣé ẹ̀kan ní ọdún ni wọ́n máa ń wọ́ ni àbí ẹni tó bá fẹ́ gbàdúrà ọkọ̀ máa wá fún wa. ẹ̀tọ́ gbèdòpó ẹ̀ ìyèdónà wà ní tán àbí nímẹ̀dédó ndé bòjáwá gbówá bóyá kí ìwẹ̀ ìdónà báyìí. ẹ o ẹ pẹ̀lẹ́ ètè fún mi ní ẹ dúró di ẹ náà ò dẹ̀ ná àmọ́ ẹ máa mú ẹ lẹ́yìn àmọ́ ẹ dúró ẹ náà bí ẹ kó dàgbẹ́ máa ò dẹ̀ náà. ó ní pé tó bá wù yín pé ẹ lè wọbẹ̀ ẹ lè rí òòṣà náà ẹ ní rí ìṣesí ẹ̀ ṣùgbọ́n tó bá di àsìkò tí wọ́n máa ń ṣe òòṣà yẹn ọdún òòṣà yẹn lẹ́rìí bí ti ṣe máa ń jáde gbà bí bó ti ṣe wà ń bẹ̀ yẹn ó sì jókòó lójú kan ni. òòṣà náà ni. ìṣẹ̀ náà pápá nìyẹn ìṣẹ̀ àhásó náà nìyẹn.